gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run tí ó ti ń kọ sí wa látàárọ̀ tí a pe àkòrí rẹ̀ ní ta ni ó lè rí ìjọba ọlọ́run wọ̀. Ta ni ó lè rí ìjọba ọlọ́run wọ̀? A dárúkọ àwọn kókó mẹ́ta kan nígbà tí a bẹ̀rẹ̀ ètò. Kókó ìkíní, a sọ wípé ọlọ́wọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Kókó ìkejì, a gbọ́dọ̀ máa dúró ṣinṣin lórí ọ̀rọ̀ Ọlọ́run. Kókó ìkẹta, èyí tí ń ṣe pamábárí ẹ ni pé ká máa jìjà káàdì nínú ẹ̀mí nítorí ogun Olúwa nípa ti ara nípa ti ẹ̀mí. A ò lè já ogun ẹ̀mí pẹ̀lú ọwọ́, a lè já. Kì í ṣe báyìí. Olúwa, wetin dey blow ebe na? I no win na.